ọdún bá sì bá láyé ló yẹ kó máa mújọ́ ọpẹ́ yín Olúwa. Àpátápàrà ọba mi kìkì ògo ọba mi aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Mo gbọ́ pọ́mọ wa ló ń sọjọ́ ìbí tòní ló yẹ kí n múrin ọpẹ́ wá fún kó wá. Ẹlẹ́rìí ẹ̀yẹ ọkùnrin tí ń dé sí ni bí ogun. Ọkùnrin gbọ̀gbọ̀ràn bí ẹni àfìbọn tí o ò ní ṣẹ́gun mẹ́bí lọ́wọ́. Ọlá Olúwa ire o ò ní dẹ́ni àkọlẹ̀bò. Olúwa tó sì Dáúdù sáyàn. O ti rọ́jọ́ ire o ò ní kọjú kú. Ọmọ aráyé ó sì ní paná fìtílà ògo rẹ. Ó ti yá máa dákẹ́lú kẹ́kẹ́. O ti rọ́jọ́ ire o ò ní dẹ́ni àkọlẹ̀bò. Ó kẹ́rẹ́kẹ́rẹ́ ọmọ onígbẹ̀sàmàlè. Ọmọ abágún ṣe bọ́ má bà rọrùn. Bí ẹ kò bá rí gún ẹ kò gbọ́dọ̀ ṣe bọ́. Bí ẹ kò bá rákàlẹ̀ kò gbọ́dọ̀ ṣòro. Ilẹ̀ ọmọ oníwọléwọ̀de ò wọ́pa. O ti rọ́jọ́ ire o ò ní mọ̀yà. Tọ́mọ bí wípé tọ́lẹ́ni tó ń kọrin ewì yìí Abolúwàjí lèmi ń jẹ́. Ọ̀dọ́mọdé akéwì ìgbàlódé àjànàkú tó mi gbó títì láàjì.